Ìwé Joshua Ori kejila láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹrìnlélógún. Ǹjẹ́ wọ̀nyí ni àwọn ọba ilẹ̀ náà tí àwọn ọmọ Ísírẹ́lì pa, tí wọ́n sì gba ilẹ̀ wọn ní apá kejì Jọ́dánì àti ní ìhà ìlà oòrùn, láti odò Arnoni lọ títí dé òkè Hermoni àti gbogbo pẹ̀tẹ́lẹ̀ ní ìhà ìlà oòrùn. Sihoni ọba Amori tí ń gbé Heṣboni, tí ó sì jọba láti Aroeri tí ń bẹ létí odò Arnoni, àti ìlú tí ó wà láàrin àfonífojì náà, àti ààbọ̀ Gileadi, àní títí dé odò Jaboku, agbègbè àwọn ọmọ Animoni, àti ní pẹ̀tẹ́lẹ̀ lọ dé òkun Kinerotu ní ìhà ìlà oòrùn, àti títí dé òkun pẹ̀tẹ́lẹ̀, àní òkun iyọ̀ ní ìhà ìlà oòrùn ní ọ̀nà Beti-Jeṣimotu, àti láti gúúsù lọ nísàlẹ̀ ẹsẹ̀ òkè Pisga, àti agbègbè Ogu ọba Baṣani, ọ̀kan nínú àwọn tí ó kù nínú àwọn Refaimu, ẹni tí ń gbé Aṣtarotu àti Edrei. Ó sì jọba lé òkè Hermoni àti ní Saleka àti ní gbogbo Baṣani títí ó fi dé agbègbè àwọn Geṣuri àti àwọn Makari àti ààbọ̀ Gileadi, ààlà Sihoni ọba Heṣboni. Mósè ìránṣẹ́ Olúwa àti àwọn ọmọ Ísírẹ́lì kọlù wọ́n. Mósè ìránṣẹ́ Olúwa sì fi fún àwọn ọmọ Rúbẹ́nì ní ilẹ̀ ìní, àti fún àwọn ọmọ Gáàdì, àti fún ààbọ̀ ẹ̀yà Manase. Wọ̀nyí ni àwọn ọba ilẹ̀ náà tí Joṣua àti àwọn ọmọ Ísírẹ́lì pa ní apá ìhín Jọ́dánì ní ìwọ̀ oòrùn, láti Baali-Gali ní àfonífojì Lebanoni, àní títí dé òkè Halaki ní ọ̀nà òkè Seiri, tí Joṣua fi fún àwọn ẹ̀yà Ísírẹ́lì ní ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ìpín wọn, ní ilẹ̀ òkè àti ní ilẹ̀ títẹ́jú, àti ní pẹ̀tẹ́lẹ̀, àti ní ẹsẹ̀ òkè, àti ní aginjù, àti ní gúúsù, àwọn Hiti, àwọn Amori, àti àwọn ará Kenani, àwọn Perisi, àwọn Hifi, àti àwọn Jebusi. Ọba Jẹ́ríkò ọ̀kan, ọba Ai tí ó wà lẹ́bàá Bẹ́tẹ́lì ọ̀kan, ọba Jerúsálẹ́mù ọ̀kan, ọba Jebroni ọ̀kan, ọba Jamuti ọ̀kan, ọba Lakisi ọ̀kan, ọba Egloni ọ̀kan, ọba Geseri ọ̀kan, ọba Debiri ọ̀kan, ọba Gederi ọ̀kan, ọba Homa ọ̀kan, ọba Aradi ọ̀kan, ọba Libna ọ̀kan, ọba Abdulamu ọ̀kan, ọba Makeda ọ̀kan, ọba Betieli ọ̀kan, ọba Tapua ọ̀kan, ọba Eferi ọ̀kan, ọba Afeki ọ̀kan, ọba Lasaroni ọ̀kan, ọba Madoni ọ̀kan, ọba Hasoru ọ̀kan, ọba Simroni Meroni ọ̀kan, ọba Askafu ọ̀kan, ọba Tanaki ọ̀kan, ọba Megido ọ̀kan, ọba Kedesi ọ̀kan, ọba Jokneamu ti Kamueli ọ̀kan, ọba Doru ní òkè Doru ọ̀kan, ọba àwọn orílẹ̀-èdè Gigali ọ̀kan, ọba Tisha ọ̀kan. Gbogbo àwọn ọba náà jẹ́ 31.